ALF Yorùbá TV. Òfò ẹ̀mí àtòfò dúkìá Elédùmarè má fi kankan ṣe wá ń bẹ̀. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fọwọ́lé ọ̀hún ṣáájú àsìkò náà. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn. Àwọn agbésùnmọ̀mí mà ti sọra wọn di ìjọba ní orílẹ̀-èdè yìí nítorí pé ọlọ́jà béèrè owó ọjà rẹ̀ lọ́wọ́ agbébọn kan ní ìpínlẹ̀ Zamfara. Làwọn oníṣẹ́ láabi náà bá kógun jàlú, wọ́n ṣekú pa àwọn ènìyàn, wọ́n tún bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Sokoto níbi táwọn agbébọn ti gbébọn dáná tán sì kó gbogbo àwọn èrò inú ọkọ̀ tán jí wọn kó wọgbó lọ báyìí. Ẹ má fi wéra wọn o, kò jọ ara wọn rárá. Bí a ṣe pè fún ìkọ̀wé fipò sílẹ̀ ààrẹ Goodluck Jonathan lọ́dún náà lọ́hùn-ún, ó wà lábẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n tẹ́ bá pè fún ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí kò bójúmu tó. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀. Ìjọba Nàìjíríà ò gbọdọ̀ tún máa dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn àbí kán tún máa sanwó ìtúsílẹ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ti wà láti mú àwọn ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gágun Christopher Musa ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gbangba ti dẹkùn, kedere sì ti bẹ̀ wò báyìí. Kọ́mọ́gun ilẹ̀ yìí ti ṣàwárí ibùgbé burúkú àwọn agbébọn nínú igbó Taraba. Wọ́n sì ti dáná sun gbogbo ibùgbé àwọn oníṣẹ́ láabi náà. Mo fọwọ́ sí i, mo sì fara mọ́, kódà mo fẹsẹ̀ sí pẹ̀lú kí Donald Trump kó wá ṣe ìkọlù sáwọn agbésùnmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Sẹ́nitọ̀ Marafa wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn wá lájẹ́ ọba alẹ̀ bó ṣe lọ náà lábàdọ́gba mímọ́ ṣe tèmi náà kọ́. Àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa ládìgbà kókó oníròyìn lẹ́ti gbọ́ ìyẹn ọ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù tájọ máa pẹ̀kẹ́lù. Àwọn agbébọn máa ti sọra wọn di ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà nítorí pé ọlọ́jà béèrè owó ọjà rẹ̀ lọ́wọ́ agbébọn kan ní ìpínlẹ̀ Zamfara. Làwọn oníṣẹ́ láabi náà bá kógun jàlú, wọ́n ṣekú pa àwọn ènìyàn, wọ́n tún bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Abúlé tó pè ní Danjibga ní ìjọba ìbílẹ̀ Safi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ó ní ìṣẹ̀lẹ̀ lẹ́yìn ló tó ti wáyé o. Pẹ̀lú bá ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ó ná kóra wọn wọnú ìlú tó sì lọ sínú ilé ìtajà kan níbi tí wọ́n ti gbé tó jẹ́ ẹlẹ́rìndòdò tó ń pè ní yúgọ̀tì. Ìtàn pé orúkọ yúgọ̀tì ọ̀hún ní Rufaidah tán ní iye owó rẹ̀ kò ju $3,000 lọ, èyàn 3,500 naira. Ṣùgbọ́n tá kọ̀ láti sanwó ọ̀hún, ètò mú kí ọlọ́jà náà tó fi àáké kọrí wípé túláàsì ni ó yóò gba owó ọjà wọn lọ́wọ́ àwọn ènìyàn náà. Níṣẹ́ ni àwọn agbébọn ọ̀hún náà fi ìbínú gbé ọjà tánra ọ̀hún tí wọ́n gbé kalẹ̀ láyé bíi wákàtí kan. Ó ní wọ́n wá kógun jánu ìlú níbi tá ti ṣekú pa ènìyàn 3 ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tán tó bà ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà jẹ́. Bẹ́ẹ̀ náà tó kó ọ̀pọ̀lọpọ̀ ohun ẹlẹ́rìndòdò àti ọjà táwọn ọlọ́jà tán jí wọn kó lọ ní ìjọba ìbílẹ̀ Safi yìí. Èyí wáyé lẹ́yìn bíi wákàtí mélòó kan tán ni wọ́n ṣọṣẹ́ ní agbègbè ìjọba ìbílẹ̀ Safi nínú ètí wọ́n ṣekú pa àwọn ènìyàn tán tún jí ènìyàn gbé lọ. K'Elédùmarè ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà nípa ètò ààbò tó ti mẹ́hẹ̀. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Sokoto níbi táwọn agbébọn ti gbébọn dáná tán sì jí gbogbo èrò inú ọkọ̀ gbé wọnú gbé lọ. Òpópónà Kùráwá sí Sábọ̀nbìrì nínú ìjọba ìbílẹ̀ Sábọ̀nbìrì ní ti ń ṣe ìpínlẹ̀ Sokoto òní ìṣẹ̀lẹ̀ náà tó ti wáyé o. Lánàá ti ṣe ọjọ́ 7 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí. Wọ́n náà ṣe ní àlẹ́ wípé àwọn agbébọn wọ́n gbébọn dáná tó sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tán bẹ nínú ọkọ̀ kan tí wọ́n jí wọn gbé lọ. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ wípé lẹ́yìn bíi ìṣẹ́jú mélòó táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán ṣọṣẹ́ ní inú ìlú tí wọ́n pè ní Sábọ̀nbìrì níyìí náà ti jí ènìyàn 3 gbé náà tó ti ṣe iṣẹ́ láabi wọn ọ̀hún ní ojú òpópónà tó sì tó ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé lọ. Lásìkò tá a fi kórè jọ a kò tẹ́ ní òkodoro iye àwọn ènìyàn tí wọ́n jí gbé nínú ọkọ̀ ọ̀hún àbí tí wọ́n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ènìyàn náà. Ṣùgbọ́n bó bá tó ṣe ń lọ a máa bá dọ́gba. Ẹ má máa fi wéra wọn, kò jọra wọn rárá o. Bí a ṣe pè fún ìkọ̀wé fipò sílẹ̀ ààrẹ Goodluck Jonathan lọ́dún náà lọ́hùn, ó wà lábẹ́ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ṣùgbọ́n ti Tinubu yàtọ̀ gédéǹgbé. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí.
olùdámọ̀ràn pàtàkì fààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn Daniel Biwala ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójúmọ́ àwòrán Channel Television lánàá òde yìí ọjọ́ kẹta nínú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí níbi tó ti ṣe ní àlẹ́ wípé ìṣèjọba tó wà lóde yìí ó ń ṣakitiyan láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá wọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó sọ dímọ̀ wípé tí ẹ lè fi wéra wọn sí ìjọba títí àtẹ̀wá ti Goodluck Jonathan lọ́dún náà lọ́hùn-ún táwọn pè fún pé tí kò bá yé mọ́ kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún náà ó ní gbogbo ẹ̀ wà ní inú ìbámu bó ṣe tọ́ àti bó ṣe yẹ torí pé ìṣèjọba ọ̀hún nígbà náà lọ́hùn-ún wọn ò rójútùú sí ètò ààbò lásìkò tiwọn ó ní ṣùgbọ́n ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó yàtọ̀ gédéǹgbè ó ní ẹwà àtìgbà táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wà lórí àléfà ǹjẹ́ gbọ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ já ọgbà ẹ̀wọ̀n ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá àbí kán já àwọn ènìyàn gbé lọ́sàn gangan lólùlẹ̀ tí ń ṣe Àbújá ó ní gbogbo ẹ̀ òun lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pinwọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlẹ́ wípé ààrẹ ò ní forí balẹ̀ bẹ́ẹ̀ ni kò ní gbà fáwọn agbésùnmọ̀mí nípa dúnàdúrà àbí kí ó wá tẹríba fún ìdúkokò láti ilẹ̀ òkèrè ó ní gbogbo tó bá gbà òun lààrẹ Bọ́lá Ahmed Tinubu ń fún lọ́wọ́lọ́wọ́ báyìí láti rí dájú wípé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba Nàìjíríà ò gbọdọ̀ tún máa dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn àbí kán tún máa sanwó ìtúsílẹ̀ fáwọn oníṣẹ́ láabi mọ́ lórí lásìkò yìí o ẹ̀rọ ìgbàlódé ti wà láti mú àwọn ọ̀daràn náà ọ̀gágun Christopher Musa ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò táwọn ọmọlé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá tí wọ́n ń ṣe ìdánwò fún Christopher Musa gẹ́gẹ́ bíi mínísítà fẹ́tò ààbò orílẹ̀-èdè Nàìjíríà èyí tí Tinubu náà níṣẹ́ ni ẹni tó jẹ́ ọ̀gágun náà Christopher Musa ló wá ṣe àlàyé fáwọn ọmọlé ìgbìmọ̀ asòfin wípé lára àwọn ọ̀nà tó yóò gbà láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ọmọ olùgbé orílẹ̀-èdè Nàìjíríà ó ní wípé gbogbo àwọn tí wọ́n gba owó ìtúsílẹ̀ yìí á dọdẹ wọn láti tọpinpin wọn pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé káfí mọ ibi tí wọ́n wà ó ní láwọn orílẹ̀-èdè tó wà ní ilẹ̀ òkèrè wọ́n ti ṣe àwọn nǹkan yìí tí wọ́n sì ti fi ń ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ó ní dandan ni àwa náà gbọ́dọ̀ rí irú rẹ̀ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà kò sì gbọ́dọ̀ sí àyè fún ìdúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí àbí agbébọn ní orílẹ̀-èdè yìí bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlẹ́ wípé tá a bá wọn sọ̀rọ̀ ní tùbínùbí níwọ̀n ló lè ṣe ṣùgbọ́n àwọn kan bẹ̀ tán lágídí nínú wọn tá a sì gbọ́dọ̀ fọwọ́ òfin tá a gbọ́dọ̀ fi mú wọn ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wa débẹ̀. It's important that we must have a comprehensive database and not the database that immigration will be having, quarantine will be having, police is having something. No, we need a unified one that will be able to carry so that when you commit a crime, it's easier to track, it's easier to trace. That aspect that people can easily commit one crime in Sokoto and run to Maiduguri and go and steal or run to Kano or somewhere and nobody knows them. Makes it a lot easier for them. There are countries where you commit one offense, even your bank account is closed. Your ATM cannot work. Now with ICT, we can do a lot. So I think it's important at this stage for us to start looking at how we can link up all those data together to have a unified one that will assist us in doing this. The kinetic and non-kinetic, like is mentioned, right? So the kinetic effort is about 25-30%. It cannot win totally. It will give you the leverage. But so are we addressing those aspects that got us to where we are? Issues of good governance, poverty, illiteracy, all the ẹ káàbọ̀ padà àwọn iwájú náà ni ìròyìn tẹ̀sí báyìí gbangba ti dẹkùn kedere sì ti bẹ̀wò báyìí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣàwárí ibùgbé burúkú àwọn agbébọn nínú igbó ní ìpínlẹ̀ Taraba wọ́n sì ti dáná sun gbogbo ibùgbé àwọn oníṣẹ́ láabi náà. ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Peace Shade àti Operation Zafin Wuta ní ìpínlẹ̀ Taraba ni wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ níbi tí wọ́n ti padà rí ibùgbé àwọn oníṣẹ́ láabi tí wọ́n jẹ́ agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún ní apá gúúsù ìpínlẹ̀ Taraba ó ní wọ́n ti ṣe àbẹ̀wò sáwọn abúlé kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ ọ̀hún níbi tá ti dárúkọ agbègbè bíi Shidi, Turisari, Linkamante, abúlé Ajah àti abúlé Yozua ní ìjọba ìbílẹ̀ Takum tí ń ṣe ìpínlẹ̀ Taraba nínú àlàyé tí wọ́n ṣe ìkọlù náà wáyé lánàá ọjọ́ kẹta inú oṣù kejìlá ní nǹkan dédé aago 2 kọjá ìṣẹ́jú mélòó kan ó ní wọ́n ṣe ní àlàyé wípé ìkọlù náà gbéra sọ nígbà tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n sì gbọ̀n fífẹ́ wọ́n pínra wọn sí ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá ti ní team A wà
team B náà sì wà nínú èyí tí wọ́n sì ṣe náà láì pé àwọn team A wọn ni wọ́n wọgbó lọ lọ́ọ̀rẹ́ báwọn oníṣẹ́ láabi ní ibùba wọn táwọn team B tán sì ń dọdẹ wọn ní ẹ̀bá ọ̀nà tó ṣeé ṣe kí wọ́n gbà kọjá nígbà tí wọ́n rọ́jò ìbọn láwọn ènìyàn náà lórí ni wọ́n gbìyànjú láti sá lọ sí orí òkè tó pè ní Lekam Mountain yìí ní ìpínlẹ̀ Taraba ṣùgbọ́n nígbà tí àwọn team B tán ti gbúrò wọn làwọn náà bá tún lọ kógun jà wọ́n níbẹ̀ tí wọ́n sì ní wọ́n fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn ènìyàn náà tó jẹ́ agbébọn tó pe orúkọ rẹ̀ ní Dahiru Megari nígbà tó sì ní àwọn tó kù fara gbọ́ta àbọn kó tó di wípé wọ́n sá lọ sí ìpínlẹ̀ Benue níbẹ̀ tí wọ́n sì ti ta àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Benue lólobé wípé ẹ mọ́ sún àsùnpìyè àwọn oníṣẹ́ láabi yìí wọ́n ti ń bọ̀ wá sí ọ̀nà ibẹ̀ bàbá sì ti ń dé ẹ̀yin náà kógun jà wọ́n kí gbogbo wọn kàn kó fèéfèé. Mo fọwọ́ sí i mo sì fẹsẹ̀ sí i kódà mo fi gbogbo ara sí i pẹ̀lú pé kí Donald Trump kó wá ṣe ìkọlù sáwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà sẹ́nitọ̀ Marafa ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Sẹ́nitọ̀ tó ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Zamfara láàrin ọdún 2011 sí ọdún 2019 ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú máwòrán Channel Television nípa ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó mọ̀ ṣe ní àlàyé wípé ṣe rí ibi tá a bá dé lórílẹ̀-èdè yìí pẹ̀lú bí Donald Trump bó ṣe ń dúnkòkò mọ́ wa ó lóun fọwọ́ sí i kódà òun yọ́nú sí i pẹ̀lú torí wípé ẹ̀sùn tó fi kan orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi ó ń jọ gàté kò jọ gàté òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ní bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mórí bọ́ nínú gbogbo ẹ̀sùn ọ̀hún àti pé gbogbo ibi lọ́wọ́jà àwọn oníṣẹ́ láabi náà dé ó ní ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè yìí wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lábẹ́ aláṣẹ àti olùdarí Donald Trump tábà bá wa dá sí ọ̀rọ̀ náà kò sábúrú ń bẹ̀ o ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé nígbẹ̀yìn gbogbo ìròyìn yìí. Ẹ jẹ́ ká fọbalẹ̀ ilé ìtàfimọ̀ ṣẹnu wa ní dédé síbí fún ti àsìkò yìí ìjàmbá iná kan ló ṣọṣẹ́ ní ilé ìsọ̀ pákó ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá lánàá òde yìí níbi tí ọ̀pọ̀lọpọ̀ igi tó jẹ́ olówó iyebíye tán ti bá ìjàmbá iná náà lọ. Ìjàmbá ọ̀hún ló wáyé ní agbègbè Jabi Machalanchi ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá tó ṣẹlẹ̀ tó ṣokùnfà iná ọ̀hún ó ní kò tí ì sẹ́ni tó mọ̀ lásìkò tá a fi ń kórè yín jọ ṣùgbọ́n wọ́n ṣe náà lẹ́yìn pé àwọn àjọ panápaná wọ́n gbìyànjú láti jẹ́ kí iná náà kó dẹ́kun ṣùgbọ́n gbogbo akitiyan wọn ó ti já sí pàbó kó tó di wípé wọ́n débi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ wọn náà lẹ́wọ̀ lójú mọ̀ máwòrán yìí. Kí n máa ṣẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí mo kí ọ́nìyàn wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ̀bàmùjẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tátòjọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá tí fi tájọ wà yìí ire àtayọ̀ láàfijọ́ máa pàdé àbúrò òní ṣe mí àyànfẹ́ ọ̀sìn ní sẹ́yìn tẹ́jọ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí ó dàbọ̀. If we can have them protected at least, I believe we are somewhere. As far as we are concerned from Zamfara, and from what we are seeing in northern Nigeria, especially northwest, now tell the Nigerian leaders in unmistakable terms that killing Christians in Nigeria is quite unacceptable. Mr. Shehu, let me start by telling you that I share a different view from most Nigerians about these comments made by the United States. I strongly support the President of America, that is President Donald Trump, for issuing that I don't want to call it threat, but it is more like a threat. I differ with a lot of Nigerians because most Nigerians look at it from the perspective of patriotism, sovereignty of the country, which I agree with and I subscribe to. But of what importance is sovereignty or patriotism to a dead man? I come from Zamfara State, where you can rightly describe as the epicenter of these activities, where people are killed almost on a daily basis, and 99% of them Muslims. So the fact that there is no Muslim or Muslim country or Muslim president that can speak for the Muslims does not stop, a Christian president of a Christian country, from speaking of, for and for his people, that is the Christian community. I accept the fact that the Christians that are being killed in northern Nigeria are our brothers. They are fellow Nigerians. And if we can have them protected at least, I believe we are somewhere.
as far as we are concerned, from Zamfara and from what we are seeing in northern Nigeria, especially northwest, now we are gradually surrendering to the bandits, where you see communities on their own, taking the lead to now initiate dialogue and the peace resolutions. Maybe you put it in quote because that is we are just surrendering to them because you see. ALF Yoruba TV.